Ẹ máa san. Bàbá o, bàbá. Kí ló fẹ́ ṣe fún ọ gan? Bàbá, ẹ̀gbin nǹkan ló mọ̀ gùn mí. Ẹ̀gbin. Ṣé àwọn méjì àmàlẹ̀ wú mi? Ìyá ọpẹ́ tí ń sọjọ́ bí lónìí. Mo bá débi ọjọ́ bí wọn, àwọn náà pè mí o, bí mo ṣe débẹ̀. Wọ́n sì ń gbóúnjẹ kọjá. Wọ́n gbé àmàlà, wọ́n gbé kọjá. Wọ́n gbé ráìsì, wọ́n gbé ogbè kọjá. Wọ́n fún ẹ pé èmi gẹ́gẹ́ ẹ̀gbọ́n mi ní alámọ̀sán. Wọ́n fojú di ọ́nù. Wọ́n wá kàn mí lábùkù. Torí ẹ̀ ló jẹ́ tẹ̀wé wá bàbá. Ètí rí etí ṣe. Lérí àmúgbàgbé ni. Àti yọ ọpẹ́ àbí kí ló pọ̀ kọ́. Ọmọ mi ọpẹ́ tí ń sọjọ́ bí lónìí. Ilá ṣe bẹ́ẹ̀ ò gbàgbé lọ́jọ́ sí lákó. Mo sọ fún wọn. Ìkan ṣe bẹ́ẹ̀ ò gbàgbé lọ́jọ́ sí ìkàwé ẹ̀wọ̀ ẹ̀jẹ̀. Wọ́n ti wá gbàgbé. Wọ́n ti gbàgbé pé wọ́n lẹ́ni lẹ́yìn. Ẹni tó bá sì lẹ́ni lẹ́yìn ìyá jẹrú wọn. Ẹni tí mo gún yẹn pupa fàlejò pupa lórí ẹni pupa ogun láyé òtó ni àbẹ̀wò rẹ̀ láyé òpè. Bàbá o, ìdán wọn ti rádàá wò lójú. Ìyanu sáré mọ́ ní fi apani máa kó olókìkí o. Ẹni mọ́ ṣiṣẹ́ pọmọ ṣiṣẹ́ pọ̀ ẹ̀ bá mi wí. Ẹni mọ́tò sáàlà ẹ̀ bá mi wí. Ẹni mọ́ fi kó dẹrọ tí mo fi kó dẹrọ tí ẹ̀ bá mi wí. Aké ló ní ẹ mọ́ torí mi ké. Àjà ló ní ẹ mọ́ torí mi. Dẹ́plẹ̀. Ló ní ẹ mọ́ fọ̀rọ̀ kọ́ mi lọ́rùn. Kí ló pọ́kọ rẹ̀? Bàbá Ayámọ̀sán ni. Kí ló pọ́kọ rẹ̀? Ayámọ̀sán. Yóò bí mo mú. Ayámọ̀sán. Ṣé nǹkan mi ò ti mú ọ báyìí? Ní ṣùgbọ́n báyìí. Ó ti bá ti wí, ọyá máa wí bẹ́ẹ̀. Kò tí ì yá o. Kò tí ì yá o. Kí ló dé? Kí ló dé? You get it? Kí n ṣe ohun tí mo ní o sọ nù. Kí n ṣe ohun tí mo ní o sọ nù. Fáà rẹ balẹ̀. Ṣé nǹkan ò mú ọ báyìí? Ṣé nǹkan ò mú ọ báyìí? Ẹ̀yin ìyá mọ́mọ́ wò mí ràn. Ẹ̀yin ìyá mọ́mọ́ wò mí ràn. Orí rẹ̀ burú. Orí rẹ̀ burú ni. Ọyá máa lọ. Àní ó máa. Ó mọ̀ gbá mi. Ó máa gbá mi. Èmi ní sí ọ̀gá. Àbí kí n hàn lé mọ̀. We must learn a lesson. Ọ̀rọ̀ rẹ̀ yé mi. Kì í bá bẹ̀ wíjọ panu máa bá fọ kì í bá bẹ̀ fọ. Ọ̀yá máa lọ. Ọ̀gá tó ọ̀nà lálákè sọ. Máa lọ. Máa lọ rẹ̀. Mo lọ rẹ̀ fún mi. Máa lọ ọjọ́ ìjàmbá. Ọ̀yá máa lọ. Máa lọ. Ẹ̀gbẹ́gbó. Ó túmọ̀ sí wípé irú èké ló wá rò bí. Ọmọ ọlọ́jọ́ bí orí ìlú òpàbọ̀dé nu. Ọmọ ọlọ́jọ́ bí wá wò mí wò. Kàkà kí n ṣe pèlè àdúrà ní í ṣe fún ọ. Ọmọ ọlọ́jọ́ bí o. Ó ní bá ti ṣe ọ̀rọ̀ náà gbégbà. Ìgbà ọdún kan ni. Mọ́mí Ọpẹ́, ìyá Ọpẹ́, ó ti sọdún èyí, ó ṣe tẹ̀mí ìlọ́lá Elédùmarè ọba. O ò ní bá wọn kúkú yà, o ò ní bá wọn kúkú ẹ̀sìn. O ò ní bá wọn rìnrìn kó bá wọn jó mùkẹ́mù.